Mọ̀táìlátù Ondo ẹ̀kímògún mamúlà méjì ojúṣẹ̀yẹ kùtù fẹ́ wojíye òní o ọmọ bàmíládòkun wojíye wojíye òní o Adébọ́lá wojíye kùtù fẹ́ wojíye òní o Lámáyọ̀kún Ayọ̀dẹ́yẹmí wojíye wojíye òní o aláṣẹ dẹ́bsíkè wojíye. Adébọ́lá Lámáyọ̀kún Ayọ̀dẹ́yẹmí aláṣẹ dẹ́bsíkè limited ní London òní ó ṣọjọ́ ìbí rẹ̀ o wò má káṣàmẹ́ o káṣàmẹ́ o mẹ́wàá dàgbà wádà igbó mẹ́wàá mọ́rìkì jóbi o wà á mọ́wọ́ pàbú o àmẹ́. lọ́jọ́ ìbí wò má kájó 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 káyọ̀ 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 o ìyọ̀wé yálé òsàn òkàn ẹ̀ òye òyì kàn ẹ̀ o ọmọ Bàmíládòkun ẹ̀gí ìyá ìta ìjàmà Mọ̀táìlátù mamúlà méjì ojúṣẹ̀yẹ Ondo mamúlà pẹ́kọ̀ ikú o lẹ́wọ̀ ọmọlẹ́wọ̀kun ọmọlẹ́wùdẹ ọmọlẹ́wù wọ̀yíwọ̀yí màjò lóìka o ọmọdéwàwà kàmọ́ta ọmọdéwàwà kàmọ́kòjòyè bí ká ṣe jìnnà kótó tí aṣù kótó ọmọlẹ́wùdẹ o káṣó lílé ọkọ ẹ aya Ọdẹ́yẹmí aya Olúwakáyọ̀dé Ọdẹ́yẹmí ké mọ́nì iye Joel iye Daniel iye Naomi dẹ́bsíkè nìṣó nífẹ̀ẹ́ òye lágbo níbi ojúmọ́ retí mọ́ wá èrò káre lémi o èrò káre lémi o Ilé Ifẹ̀ òye èrò káre lémi o Olúwakáyọ̀dé Ọdẹ́yẹmí ké mọ̀nì ọkọ ọlọ́jọ́ ìbí òní ọkọ ọmọ Ládòkun àná wọn l'Ondo ẹ̀kímògún mamúlà méjì ojúṣẹ̀yẹ mọ́ bá mi tọ́jú Adébọ́lá Ọlámáyọ̀kún olóríire òní Ọdẹ́yẹmí ọkọ rere olóríire aláṣẹ kéèmọ́nì bàbá Joel bàbá Daniel dádì Naomi mọ́ bá mi tọ́jú mọ́mi Naomi o mọ́ bá mi tọ́jú Ọlámáyọ̀kún kọ́ mọ́ ṣìkẹ́ aya rẹ̀ ọmọ bàbá Ládòkun dáadáa Adébọ́lá o níjó pálọ̀ ọkọ rẹ̀ àbú onífẹ̀ẹ́ òǹtólú ọmọ adádé owó rẹ̀ mọ̀ ìpè ọ̀ọ́ni ẹ̀rù jẹjẹ wọn ò ní dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni àní bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye kó gá kó bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ òǹtólú bá kí wọ́n nífẹ̀ẹ́ àìkábẹ́rẹ́ ojú bíntì ni wọ́n fi wò ni èmi kan kábà nífẹ̀ẹ́ mo là kú o ọba ló ní jẹ́jẹ́ fún àdìmúlà ló là pàlàdọ̀ àpàlàdọ̀ ènìyàn ló múlẹ̀ onífẹ̀ẹ́ wù mí o káfárí apá kan ló múlẹ̀ bàbá wọn sún mi lọ àbó olódò kan ò tẹ́rẹ́rẹ́rẹ́lẹ́ àbó olódò kan tàràràràràrà èyí tó ṣàn wéréke bí ọmọ ṣàn wéréke ó dẹ́kùlé Adéláwẹ̀ ó dàbàtà Adébọ́lá ọmọ Ládòkun Ayọ̀dẹ́yẹmí ó ṣọdún ọdún èyí ó ṣe tẹ̀mí ìtòwó tọmọ òní sọnù òní rámáyé dẹ́bsíkè hotel limited kò ní fọ́ kò ní túká kò ní bàjẹ́ mọ́ ọ lọ́wọ́ gbogbo ìdáwọ́lé rẹ ọmọ yọrí sí rere ni ta ló rán mi sí ọ o ta ló rán mi sí ọ ọkọ ló rán mi sí ọ ọmọ Ọdẹ́yẹmí Olúwakáyọ̀dé ló rán mi sí ọ ó ní kí n bá ń kí ọ ó ní kí n bá ń gẹ̀ ọ màmá Oriki lèmi jẹ́ Ayọ̀ Ewébì yìí gbogbo àwọn ọmọ rẹ wọ́n ní kí n máa kí ọ Joel ó ní happy birthday mọ́mì Daniel sọ wípé may you live long to celebrate more fruitful years Naomi ní kí n sọ fún ẹ wípé mọ́mì we love you Adéọlá Ọládòkun ẹ̀gbọ́n rẹ ní kí n mọ kí ọ pẹ̀lú ọkọ rẹ àwọn méjèèjì ni wọ́n pawọ́pọ̀ pẹ̀lú gbogbo ọmọ Adéọlá wá rán mi padà sóńdó onídó ige Débọ́lá